ẹ̀yin tèmi ẹ káàbọ̀ sórí ètò wa ètò lédè Èkìtì tí Yorùbá lè ní o èmi olólùfẹ́ yín náà ni ayaba Táíwò Adébáyọ̀ ọmọ Èkìtì kété èmi ègìrẹ́ òrìlà kíni o ẹ jọ̀wọ́ ẹ fetí sílẹ̀ dáadáa kẹ́ ẹ gbọ́ nǹkan tí ìkan lára àwọn actor eléré orí ìtàgé sọ nípa àwọn tí à ń pè ní actress àti celebrity kẹ́ ẹ gbọ́ nǹkan tó sọ nípa wọn ẹ fetí balẹ̀ dáadáa o ẹ máa bá mi ká lọ. àwọn kan wà tẹ́ ń pè wọ́n ní actress ni wọ́n ẹ̀ tún pè wọ́n ní celebrities ni wọ́n kì í ṣe actress wọn dẹ̀ kì í ṣe celebrity ṣùgbọ́n pàṣán ni wọ́n jẹ́ fáwọn ọkùnrin kan pàṣán ni àwọn ọmọbìnrin yìí jẹ́ fáwọn ọmọkùnrin kan àwọn ọkùnrin tó ṣe pé inú ilé wọn dùn wọ́n ń fọwọ́ ara wọn bàjẹ́ àwọn ọkùnrin kan wà tó ṣe pé ìyàwó inú ilé wọn ò jẹ́ nǹkan kan lójú wọn bíi lúlù bíi wíwọ́ náà ń fi àwọn ìyàwó wọn ṣe àwọn tẹ́yìn ń pè ní actress yìí wọn kì í ṣe actress pàṣán ni wọ́n jẹ́ fáwọn orú àwọn ọkùnrin báyìí ẹ máa fi inú ilé yín lẹ̀ tó ń dùn ìyàwó inú ilé yín ò tẹ́yìn lọ́rùn àwọn ọmọ tẹ́ ẹ bí kan ò tẹ́yìn lọ́rùn ṣùgbọ́n nítorí pé ẹ̀yin náà ti fi ìyà jẹ àwọn kan ẹ ti fi ìyà jẹ àwọn obìnrin kan ẹ ti fi ìyà jẹ àwọn ìyàwó inú ilé yín. ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn ẹ̀yin ọkùnrin olójú kò mú ò lọ ẹ lọ jáwọ́ nínú ẹ̀ kẹ́ dilé yín mú kẹ́ tọ́jú ìyàwó àtọmọ yín kẹ́ yé tẹ̀lé wọn mọ́ ire o.